Hi everyone, welcome to my channel. Ẹjọ́ ṣé Ifá yàtọ̀ síra wọn ni? Ifá Adó ṣó yàtọ̀ sí Ifá Ìkẹrẹ ni àbí Ifá Ìkẹrẹ yàtọ̀ sí ti Ìbàdàn? Ẹ ṣeun, gbogbo wa nílẹ̀ aláwọ̀ dúdú ìkin kan ṣoṣo là ń bọ̀. Mo sọ kínní kan bí lẹ́ẹ̀kan, ó ní àwọn kan wà tán kàn jókòó ti Ifá pé mo ti ní Ifá yìí, wọ́n á kàn jókòó tì í. Wọ́n lè má lè dáfá gan. Tàlejò bá dé ẹ káàbọ̀ o, Ifá ní kẹ́ ẹ lọ bọ́ bàtà yín síbẹ̀ yẹn o. Ẹ káàbọ̀ o, Ifá ní kẹ́ ẹ forí balẹ̀ fún o. Yes. Ẹ káàbọ̀ o, bí Ifá ṣe ń wò yín bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn kò dáfá rárá o. Ó kàn gbé Ifá yẹn sọ́dọ̀. Ifá ní kẹ́ ẹ ta Ifá lọ́rẹ kẹ́ ẹ tó wọlé, kò sí Ifá tó sọ bẹ́ẹ̀ o. Ifá kan sọ bẹ́ẹ̀ láyé. Ṣùgbọ́n àyè tiẹ̀ tó dúró sí tó ti ń jẹun nìyẹn. Ọlọ́run dẹ̀ ń gbà fún un, ó dẹ̀ ń rà àwọn mógùn, ó dẹ̀ ń mú wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé bó agbára àìsàn délé mi lénìí, màá béèrè lọ́wọ́ Ifá pé bóyá kí n lọ́wọ́ sí i àbí kí n má lọ́wọ́ sí i, màá béèrè o. Tí Ifá bá ti ní kí n lọ́wọ́ sí i, mo mọ̀ pé Ifá yẹn lájú wo oògùn tí màá lò fún aláìsàn yẹn. Bí mo ṣe kọ́ Ifá tèmi nìyẹn o. Ifá yẹn lájúwe fún mi pé oògùn báyìí tí bá ti bẹ̀ sí bèrè eléyìí láti ṣiṣẹ́ fún, tí bá ti lò ó fún ó ti dandan ó gbọ́dọ̀ ṣiṣẹ́ o. Ṣùgbọ́n tí bá ti ní ẹni jẹ́ kán máa gbé lọ o. Mi ò nítorí towó kan kí n wá gba kí n bọjọ́ ọ̀la mi jẹ́ rárá. Bébí ń pa mí láàárọ̀ mo lè jẹun lálẹ́. Bẹ́tà dà pé owó tí ò yẹ kí n gbà, mi ò ní fẹ́ kí Ifá bínú sí mi. Torí bí bàbá tó kọ́ mi ní Ifá ṣe fi lé mi lọ́wọ́ ni mo ṣe ń ṣe o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹni èdè Ẹ̀gbá òjọ Tọ̀yọ́ òjọ ti kinní kan yẹn, ibì kan ṣoṣo ni Ifá forí sọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi? A lè gbé babaláwo kan báyìí ká ní jí tí mo jí, mo bá kinní kan lórí pálí. Ìgbà tí mò ń lọ ó kúrò ńbẹ̀. Ẹni yẹn lè gbé ládó kó ní jíjí tí mo jí, mo bá pálí kò sí nǹkan tí mo rí ńbẹ̀, kí n tó kúrò ńbẹ̀ nǹkan kan padà síbẹ̀. Bẹ̀tì ìgbà tá bá ti máa parí ẹ̀, ibì kan ni làá fún mi sọ. Ifá ò lọ́nà méjì, Ifá kì í yànà méjì. Nǹkan tó dùn bá ti sọ ibì kan ni a lè gbé babaláwo níbì kó yàtọ̀ sí màá ti gbé babaláwo, ṣùgbọ́n tá bá ti máa parí ẹ̀ ibì kan lá forí sọ. Bí Ifá ṣe jẹ́ láyé nù. Ẹjọ́ bàbá ṣe lè sọ fún wa bí téèyàn bá ń kọ́ Ifá kí làwọn nǹkan tó máa ń kọ́yàn nílé Ifá téèyàn bá ń kọ́ Ifá lọ́wọ́ pẹ̀lú àwọn ìrírí tẹ́ ti rí. Ẹ ṣé, téèyàn bá fẹ́ kọ́fá wọ́n á kọ́kọ́ téèyàn bá fẹ́ kọ́fá lọ́wọ́ mi báyìí, màá dáfá lórí ẹni yẹn ní ìgbésẹ̀ àkọ́kọ́ tí màá gbé. Bóyá ẹni yìí o, bóyá ẹni tá ní ìmọ̀ yìí ni o, bóyá ẹni tá máa fi ìmọ̀ yìí ṣe nǹkan míì ni o. Nǹkan tí Ifá ṣe kí n gbà á, tí Ifá bá ti ní kí n gbà á, wọ́n gbà kó wá kọ́fá. Then màá wá ṣe irú eléyìí tí bàbá Ifá mi ṣe fún mi. Eléyìí tí bàbá mi ṣe fún mi báyìí ó sì wà ń bẹ títí ayérayé, ọmọ mi á máa bá ń bẹ. Ọ̀pẹ̀lẹ̀ tí bàbá tí mo kọ́ Fá lọ́wọ́ ẹ̀ tó ṣe fún mi, ó ní nǹkan tá a fi ń sè. Ìyẹn náà máa fi ṣí lódù. Ó dẹ̀ ní bọ́n ṣe ń ṣe nígbà yẹn. Ìgbà tó bá ti ṣí lódù yẹn tán, tó bá ti dàbí pé wọ́n béèrè pé odù tó bá tí bàbá Ifá lè dédé pé ẹ̀ǹgbà kan ní odù wo ló wà nílẹ̀. Odù báyìí ni, yes. Tó bá ti gbà ní ọ̀kàrẹ̀. Ó lè lọ o kó tó padà kó tó wá, ó lè mọ̀ọ́mọ̀ lọ gbọ́ pẹ̀lẹ́ kó dá sílẹ̀. Lágbájá wá o. Odù tó wà nílẹ̀ kí lorúkọ odù yìí?
bá ṣe máa béèrè nìyẹn títí tó wà mọ̀ pé o ti wà òkè. A ṣe wá sí ọ̀pẹ̀lẹ̀ gidi fún ẹ, a fi ṣàdúrà fún ẹ. Àwọn akọ ẹ ní bọ́n ṣe ń tún fá. Bóyá ogbè mùsùn, ogbè dí, ogbè ká, eléyìí tó dàgbà ń bẹ̀. Bóyá tí èèyàn bá kọ́kọ́ rí ó dáfá báyìí, ó fẹ́ mọ nǹkan tí fá wí, tí fá bá fẹ́ ní rárá. Tó bá ti jẹ́ pé eléyìí tó jù nínú odù yẹn ló ṣáájú, tẹ́lẹ̀ tó kéré tẹ̀lé, Ifá yẹn ti gbà pé lóòótọ́ ni ibi tó ń lọ yẹn. Ṣùgbọ́n tó dùn kékeré bá ti ṣáájú ńlá, Ifá ti kọ o. So gbogbo ẹ̀ á bẹ̀ sí máa kọ́ ọmọ tó bá ti ń kọ́ fá lọ́dọ̀ ènìyàn títí tó máa fi dọ̀gá ara ẹ̀. So ọ̀pẹ̀lẹ̀ tó kọ́kọ́ ṣe fún mi, ó wà níbi tí mo wà lẹ́yìn ibi tí mo kọ́ yìí sí, tí bàbá tó kọ́ mi nífá tó ṣe fún mi. Ó tó wá di pé wọ́n ṣe eléyìí tó wà lẹ́yìn ibẹ̀ fún mi. Ní tó máa lòkè gan, ọ̀pẹ̀lẹ̀ náà kọ́kọ́ kọ́ mi. Fẹnu bà nípa kíkì Ifá wọn yẹn, ṣé òun náà wà lára nǹkan tó máa ń kọ́yàn níbi Ifá yẹn? Kíkì Ifá yẹn, ìgbà tó bá ti mọ lódù tán, wọ́n máa ń pe àwọn kan ní àmúlùmálà. Bóyá ogbè yẹ̀kú o, ogbè yẹ̀bí o, ogbè ìdí o, ogbè ká o, àwọn ni wọ̀nyẹn náà ń pè ní àmúlùmálà. Tí ẹni tó ń kọ́ ẹ nífá tó bá ti rí mọ̀ pé gbogbo nǹkan wọ̀nyẹn o ti dànà ńbẹ̀, a ṣẹ̀ wá máa kọ́ ẹ ní kíkì àwọn Ifá wọ̀nyẹn. Báyìí ní ogbè méjì. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ níbi òjì ogbè tí mo dá sílẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ títí wọ́n á bẹ̀ sí máa kọ́ ẹ nǹkan báyìí lè jí ogbè méjì sọ. Tó bá ti rí mọ̀ pé wọ́n á fún ẹ níbi ojú méjì, wọ́n á ní kó lọ máa ran. Tó bá ti padà dé lọ́la, kí ni ogbè méjì tí mo fún ẹ lánàá yẹn, kí ló sọ? Nǹkan tó sọ fún ẹ tó bá ti bẹ̀ sí sọ, tó bá ti sọ, tó bá ti parí ẹ̀, wọ́n á ṣẹ̀ wá eléyìí tó tẹ̀lé ogbè méjì, wọ́n á dẹ̀ wá fún ẹ ní bíi méjì ńbẹ̀, wọ́n á ní kó tó mú lọ lé kó lọ máa ran títí tó àfi parí lódù. Tó bá parí lódù tán, àìṣẹ́ wà ń bẹ̀ o. Tó bá ti parí ẹ̀ tán, tó bá di pé wọ́n dá fálẹ̀ pé kíní kan odù báyìí ló jáde, ogbè méjì ní bàbá Ifá á ní sọ sódù tó wà ńlẹ̀ yẹn. Tó bá ti lè rẹ́yọ kan sọ ńbẹ̀, ó ti gbà pé ó ti yege. A ṣẹ̀ wá máa kọ́ ẹ ní àmúlùmálà. Àmúlùmálà yẹn náà wá kọ́ ẹ títí wọ̀ fúnra ẹ̀ á fi dọ̀gá ara ẹ̀. Inú àmúlùmálà yẹn láti máa kọ́ ẹ ní ṣíṣe Ifá. Bóyá ní wọ́n ṣètùtù ńlẹ̀ ni, bóyá ìwé ewúro ló yẹ kán jálè lórí níbi tí odù yìí ti jáde, bàbá Ifá á ṣẹ̀ wá máa kọ́ ẹ. Ẹ bá ṣàlàyé nípa kan tó pè ní àmúlùmálà yẹn. Àmúlùmálà, ṣé mọ̀ pé àwọn lódù báyìí, ogbè méjì wà, ọ̀yẹ̀kú méjì wà, ìwòrí méjì wà, ìdí méjì wà, ọ̀bàrà méjì wà, ọ̀kànràn méjì wà, ìlòsò méjì wà, ọ̀wárín méjì wà. Abẹ́ẹ̀gbẹ́ ti mi, ẹ̀gútí méjì wà, ọ̀sá méjì wà, ẹ̀rẹ̀tẹ̀ méjì wà, ìtúrá méjì wà, ọlọ́gbọ́n méjì wà, ọ̀ṣẹ́ méjì wà, ọ̀ràngún méjì wà títí tó fi dé ẹ̀ka tó gbẹ̀yìn. Méjì 16 ni gbogbo ẹ̀, 16. Nínú 16 yẹn gbogbo wọn náà wá bí ọmọ kankan tó dẹ̀ bí ọmọ 16. Lódù kankan yẹn, ọmọ tó wá bí wọ́n bí 16 lọ́nà 16. Kẹ́ mọ̀ pé ó pọ̀ bẹ́ẹ̀. Tàbá ní ká máa sọ́ńbì, èlé aṣọ. Bẹ́ẹ̀ ẹ ṣeun bàbá.